Gbogbo máa dúró má dé o. Ẹ̀rí mi mo kìlẹ̀ bàbá tó bẹ̀yìn lọ́mọ Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ní ìwà. Ẹ̀rí gangan ẹ̀yin lọ máa rójòjò yìí. Ọmọ Awùjalẹ̀ o. Ìjẹ̀bú alówó tó yìnbó nílé. Bó bá wù Ìjẹ̀bú àwọn ẹni rẹ̀ níwíníwíníwíníwíníwíní. Bó Ìjẹ̀bú àwù ti ẹ̀ níwìnìwìnì. Ẹ̀rí ayé ló gbàjẹ̀bú tó fẹ́ ní rẹ̀. Tó fẹ́ ní rẹ̀ yókù sọdún Agẹmọ ọ̀rọ̀ Agẹmọ àbí ijó wìnìwìnì. Ọmọ àmàsẹ́ni tó mẹ́gùn wọgbó bára rí o. Ẹ̀rí ibà ló mẹ́gùn wọgbó rẹ̀ mọ́. Ẹ̀yin la fínjú Ìjẹ̀bú. Àfínjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jágbe nà. Lẹ́mọ̀n dúró má dé. Ọmọ adúrú má dé o. Ọmọ adúrú má dé o. Ọmọ adúrú má dé Ìjẹ̀bú lẹ́mọ́ dúró mọ́sùpẹ̀ díẹ̀ jẹ. Ẹ̀yin lọ́mọ aládìẹ ò gbóngbó mọ́gà. Adìẹ bá a lókun ó lé téńté. Ara òrókùn, ara òrò adìyẹ nílé yín. Ẹ̀yin lọ́mọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ máa yọ̀ mọ́ ohun tí ń ṣe ni o. Ohun tí ń ṣe ni ò lè pani. Ẹ̀yin lọ́mọ mo níṣó lèbí lọ́bẹ̀. Mi ò lọ́bẹ̀. Mi ò lọ́bẹ̀ ọbẹ̀ ẹ̀kọ́ ṣoṣo tó kù mọ́lẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ẹni. Mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú lọ́mọ ń gbó máa dé. Ó ń gbó máa wọ̀. Ó ń gbó máa wọ̀ ré o. Àjòjì tó bá wọ gbòòrò àdẹni ẹbọra. Àjòjì tó bá wọ gbòòrò àsì ìdí títẹ̀ mọ́lẹ̀ o. Ìjẹ̀bú ní kú náwó dọ́là kóyìnbó tó dé. Ẹ̀rí ìgbòyìnbó dé lọ́wọ́ ọ̀hún pọ̀ sí. Owó dọ́là ló dé lórí tẹrútọ̀ ọmọ. Ìjẹ̀bú lọ́mọ mo nílẹ̀ lẹ́ńkulẹ̀ àkéwìre. Òrìṣà àjẹ́ńtà bí onílé yìí o. Wọ́n fi ń gbé tọ́jẹ̀bú owó, ẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó, ìgbẹ́ Jẹ̀bú owó, ìtọ̀ Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, kúkúrú Jẹ̀bú owó, gíga Jẹ̀bú owó, ọmọdé Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó. Ẹni ọlá gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́ o. Ilẹ̀ Jẹ̀bú ọmọ èrè ni.